we phone Eba mi so fa lejo Eyan tin be lagbegbe Gola bare mi Kilo de tun ro ra re pin Ma ko yan ara re kere Awon to ti sa se yori Won o lori meji Yogo Gbagbo ninu ara re motu ki wa pe a ko asiko igbogbo bi te ba ti wo ke ma gbo wa ati ikoni to wo ke ti ma wo wa boya lori television tabi awon ero aye lujara wa e ti mo pe te ba ti ri mi in ta nse na ni pa awon kan wa loke laye awon kan ti gun akaba debi ta awon pe ijo kan kemi na dabi ti won awon ma gbiyanju lati so wi pe bo na se rin kini won se ona wo na gbegba boya ta awon na ba gba be awa na le dabi ti won ola guju kola de loruko mi oke ole yi npe tori poke laye wa oni oni yato mo de le so fun yin wi pe anfani nla le ni je lati ri alejo wa gbe wa soju woro yin inu yin odun te ba gbo tan ame mo je so pe mo fi okan yin sibe baba wo tan e mo pe boya bi mo se so lo se ri tabi be ko ta la lejo mi ego asiko alejo mi e ka san oda o le jo san o le ja aro ko sigba ti o le je e ku asiko yi baba nbi ni oruko yin alejo mi doctor doyin okupe ibi oruko yin ma ti bere ta ni doyin okupe eyan bi tuwa na ni e do ra la fi gbe yi wa okupe yen oruko ijebu ni oruko ijebu ni mo le fe le so pe ko pe meji ni nijebu ni Nigeria ni idile oba lati wa ni peru oremo ti on ba bimo ni ile yoruba ka ni gbogbo ile yoruba mo pe isele to ba sele lasiko yen afi ma pe omo re nigba mi great great grandfather mi ngba ti won bi awon kokon sele lasiko yen to je pe ko ki se nkan idunu sugbon asiko ti won bi omo yen no so arakunrin yen di oba to ma joba mo ba joye won ma so okun mo yan lowo ko to di pe o wuye abi nkan kan be yen so okun ton so mo lowo yen o wa so pe aye ton olohun gbe mi si okun yi o sipe fun mi o console mi okun yi sipe fun mi so ohun ni bo nijebu oku ipe lo no pe pe oku yi sipe o sipe so si yin awon yibo oku pe na ko because oku ipe ko se translate si oyibo you know there's a drag pe oku ipe oku sipe you get it so won koko okay you pe oku pe so you know ba se npe lowo lowo bayi is nkan ta oloyinbo npe ni anglo-saxed you know I call in a way to pe o ba alphabet oyinbo lo doctor doyin oku pe la ma npe oku pe se dokita ye se ti alabere ni abi akawe de phd level no alabere ni dokita ni UCH University College of Hospital Ibadan bi ni mo lo leti train bi ni mo ti train in 1976 mo jade eyin o ni aje won a fi wo e ja wo eto eko yin ni sise ntele mo bere ilewe akoko bere ni peru ni ilewe kan ton o si wa nbe di sin yun won pe ni St James's School primary school but mother mi won move lo seko so mi o pari nibe mo lo si gbadadeko mo lo si St Jude's primary school lebuje mata okay ati be ni mo si lo si agowoye secondary school mo lo du meji nbe kin to lo si igbobi college
leko na ni ni yaba then from Igbobi College mo lo si University of Ibadan. University of Ibadan boyo mo kekere ba ndagba laye igba ti yin o mo la foju sun pe temi na ba de dagba nti mo fe da se nte fe da le lo kawe re un abi ngba ti wa kekere ki lo nwu yin bi pe ke da. My late father Otumba Matthew Adekoya Okukwe Akobi won obirin ni is the fifth lady to qualify for medicine in Nigeria. Ni gbogbo orilede Nigeria. Nigeria, yes, is number 5. Odo won ni mo gbe Dr. Mrs. Olumide. Oko e papa doctor ni. So toko ti yawo won onimo isegun jo. Onisegun and they studied in Dublin. O so fun mi pe mo mathematics kan, mo mo physics on gbogbo yen oni nonsense ni. On ti ba fe sori re laye ke ki ni le bi ile won tobi gan gba yen. On ki ni le bi ta won se bi ile awon ile awon se ri. Ina won de ni awon moto bi me won ni moto bi me fa logba. Nigba na Chevrolet Impala oni doyin to ba fe se eyan nla. Gba yen awon ore won na ma wa so je pe judges ni won magistrate. Oni se mo ri ki moto ton gbe wa bi ki moto ti o gbadun ni. Oni ki wo moto ta won ni ki wo le ta won gbe. On ti ba fe sori re. Oni afi ke se dokita o. Oni medicine ki se. Emi o ke mo biology. But etuku o wa alright. Ngba ti mo se school satan, ton gbe result wa AAA biology. O dan pe E ni mo gba. O ba ni o mo to ma sele. The biology o ma mo tipatipa. Ta ba tin lo si bi se laaro ani ki bo sinu moto ta ba di bi se won a mu ikan na consulting room to wa loki ten kankan o lo won ba ti mo be won se nkan kan bere si ti mi mo won ani ki lo juko si be ki ma ka won a ri wipe mi o ki ka bi ko mo ma se re ni so wa bere si ti lekun pe to ba won ko ka to ba won ko ma ka to ba di osan won a gbo nje wa to o de dago meje to ba n lo le ke to mo jo lo ke ka to jo ma lo mo ko se bi ose kan mo sa binu mi o ka ba mo ri kupu ni e serious mo be se ka biology mo be se ka we so but mo fi se A level I did very well. University of Ibadan ni kan ni university to mo apply sin gbogbo Nigeria every other application to mo se ilu Oyinbo ni won de ti mu mi lo in about 4 universities including ilu Oyinbo ngba yeah including Dublin Edinburgh everywhere admission to UI lower last but that's where I went because ni gba yen on like now eni to ba to ton to dare loju lo nlo si lewe nbi awon ti o le pass ti o le se dada awon mo lo loyinbo awon ti o le pass so ngba ti University of Ibadan de ton de so kon fun mi la admission gbogbo to ku yen mo cancel University of Ibadan mo lo se fi se isise rara leyin mo te pari I finished in 76 and I worked in St. Nicholas Hospital for a while. Leko ni eh Leko yes mo ba Dr. Shebanjo na sise Julie Sam Clinic then later on I started my own practice with my friends Royal Cross Medical Center. Me where say bo sorry ma binu emi ati awon ore mi kan te ko ajo jade ile iwe ni abakura wapo abadase ti wa sile eda bi lewo san tin ti adasile lo balende ni ko ile ko idi wo la fi dale wele ki la as a jeun at the experience there mi o ni fe si pe boya ki lo tu gba postgraduate ninu medicine igba yen mo ti ni ife si oro oselu so the only way nkan to le pe mi ni pe ka le ma ki a ma ri nkan ti ko ipe kilo da osutu insile temi ba ngbadun dokita doyi melo leyin e mo si gbe ko nbe eyan bi ti wa ni eyan bi ti wa la gbe wa fun yin a npada bo gbogbe ti ti wa ba o dola baba ta orire laya aki mo boya le bori e la fi ni o ta orire laya loni barukuti gbiyanju e o le bori e lero yi kaye le kiwo na ku orire be
Bẹ́ẹ̀ni, o le so alaare, ọmọ rẹ ati tidile rẹ lati lọ silu Oyinbo, United Kingdom dotọ, lati wa jẹ ki alaare wa si imuse, o ya tẹlẹ ni to mọna, o lotito nu pẹlu atileyan Ọlọrun, oun ni ke barin, ko le bọ soju e ba se nfẹ, lai lani loogun bi ti wule o mo, kilo wa nduro de, tete yọju sile ise ti ki jani kule, Wisdom Based Integrated Resources Limited loni ni number 23 Ekiti Street, Old Bodija Ibadan, tabi ko ma pe awọn ẹrọ ibanisọrọ wọnyi 08034723299 tabi 08112070080 tẹti gbọ mi alaare lati lọ silu Oyinbo United Kingdom o le wa si imuse igbese ni ko gbe o kaye le ki o ku orire o ya masun ko le ba sun awon to ti goge aga o eyo bi ti wa sha ni won awon to ti goge aga o eyo bi ti wa sha ni won aga bokwada eyan bi ti wa n tese waju pelu eyan bi ti wa to je pe itan won pelu bi won se ntan o n dun mo mi dun meyin na e ja tun mo ba won lo lori eto leni dokita mo nje yin emi na npe yin emi na nje yin medicine ton pe ni imo osegun imo isegun yibo oni egbon yin lo fi ona bo la se le se ti a fi je ki o ona arekere ke wa nlo won da gba ju mi lo won de nko o sa fe yeye wa san ko fun yin pe omo merin ni awon bi meta nu lo se dokita la je dok lo je doctor pele mi o di merin the last born nikan lo je lawyer but the last born yen o se okere ngba ta won ma ku so mo shop nkan to se escape medicine yen oda awon je nikan te won o ko emi na fe dabi egbon mi o yes awon le tun wo ngba te wa nkekere ba won kan se nwo yin kakakere agbaye pe emi na fe dabi eyan bi ti awon le tun wo bi oko won yen doctor Lumide yen was I mean o je eyan kan to je pe oloruko tawon eyan bola fun won feran you know eyan to je pe gege bi omode won pe olo je kin le dabi doctor Lumide yi you know my sister was also the same then awon you know awon eyan won ngba yen awon doctor Adebola Bailey Justice Sandy, you know, won je olotito, won je en to duro dada, won si tun je olufo konsin Olorun. Won de nku wa bi eni Olorun. Aye de ye won. E je muyi mo. Ni binu dokita. In ta won yan fi mo ro ke boya e se Yoruba ni pe se agbe lo Oyinbo to. O ti o, o ti. To pe gan. Mo so fun si pe. Yeah. Ngba ti mo ti wa ni kekere Oyinbo ro yin lorun po be ni kilode ise ni mo fi pa ko mo wi pe ise ti mo fe se laye mo lati le soro ti mo de ma soro mo lati le so Oyinbo ko da shaka shaka ko de je imo to je pe o pe dele ngba ti mo wa kekere gan ma nkawe gan awon literature ni in although bo ti le je pe science student ni mi A1 distinction mo gba ni literature kilo de because mo ki ka ro yin lo ro mi lorun apa ko ro ni mi o ti ma so ko ro mi lorun mo setan is not true ise ni mo fe fi pa mo nkan yen you understand mo fe gbo Oyinbo mo fe mo Oyinbo mo fe le so dada se ti ti yin ngba kan dictionary ti mo ni to mefa mo ma tin ba ti ni free time ma ko ma wo oro to wa ni dictionary e mo gbe yewo sira won ma gbe yewo tin ba de nka wi tin ba ri oro kan ti o ba ti ye mi o ni lo si next line ma lo si tin ba de ki boya mi o si nle ma mo ni awon kekere ma ko oro yen sibe tin ba ti dile bayi itumo le mo lo then mo ti ma ngba mi mo ma practice ma da soro gbọ́n pé mo fẹ́ fáwọn èèyàn ní lecture bí ìgbà tẹ́ ń báwọn èèyàn sọ̀rọ̀ tó pọ̀ mo máa ń dáṣe nígbà mo sì yàn gan nìyẹn ààrẹ nìkankan tó ka yín mọ́jọ́ kan pé ṣé nǹkan ò máa sí ọ́dọ̀ yín má ti tilẹ̀kùn mo lè kọ́ àwọn ọmọ mi bẹ́ẹ̀ oh yes mo kọ́ àwọn ọmọ mi bẹ́ẹ̀ you know I touch them pé kọ́ máa ṣe nǹkan you know pé wọ́n láti lè sọ Òyìnbó I have 9 children you know majority of them they can't speak distinctly, it be even better
better ju nkan temi gan so sha le so yoruba na be o se ni lanu o se ni lanu ko ko ri be you about that you are dashaka e omo yoruba ni mi omo yoruba ni mi oda ki lo mu yin wa si oselu very good ah oro nla ni se ri ki to jade ni UCH ani eko kan ta ma lo won fun wa ni asiko kan osu meta ibikibi to ba won lo ti le lo se lagbaye so mo sa lo mo ni anfani kan pe mo lo igba die ni hospital kan ni lo yinbo wa to ti jo kan mo ba pe omo kan ta jo ohun na ma n se bi temi na die David loruko e wa pe si yara mi mo ni wa ki lo sele nbi mo ni awon to n ko eyin yi won ti ba pe usage ma so pe awon mo ri lagbaja buy and sin right lagbaja nkan kan to pe iwe ta n ka oruko won na fi n pe mo ni won ni gba pe won ti e wa laye mo ni but bo tin ko yin to yen na awon eyan yin won fara si won tun mo ki lo sele awon to pe iwe la lo ko awon mo ju eyin to pe awon to ko iwe ta n ka lo ko eyin o ba rerin o ba ni o nta ba ti kuro ni ibi bayi o ni bo ni majority awon to wa ni class wa jo ma lo ah mo ni okan be yen ni ba kan wa nbe ibe no le ma wa titi le ma fi su oni nkan to sele ni oni se oni ki tete mi ki tele won lo mo ni ki mo lo se nbe mo ni gbogbo ta ba ti kuro nbe yen pe awon assignment fun wa emi lo se nbe mi lati lo wa die nlo lati se oni iyato to wa laarin eyin atawon eyin ni o ni omo kekere ni o ya mi lenu ogbon e po gan o ni awon to tun aye se o ni won ki po o ni ni ilo yibo ta wa yi o ni awon to gbonju to ni moju 5% o ni awon lo wa loke pyramid o ni se mo pyramid yen o ye mi nti oke re mo nkere oke re isare wa to bi bo se won se le kara to bi beni awon sale yen awon ti po baje ehn o da won po ju o ni sugbon ni bi ti mo ti wa o ni pyramid yen o lo sori kodo o ni awon to wa loke ni isale pyramid pe awon logbon won si ninu awon to se ijoba o se ni mo ri kini yen to daju pe o to nikan to mo kekere yen so gba to wa lo ale mo decide wi pe lagbara olohun ti ma le pari medicine yi pe mo fe pelu awon 5% yen to le ma to le tun kan se Nigeria 1978 mo ti join politics leti bere o se 1978 mo ti join politics I was 27 years old so nigba yen ti ma lo ki awon ku mi won ni iwo mo to pe won bi dada ti o de tun ni ise to se gidi lowo kilo wa ninu politics a je won te won gba wi pe kilo no kilo komi pe kilo le ku pe iwo mo ton bi dada I mean Baba Tubimi was perhaps one of the richest Nigerians at that time. You know, my father was an extremely wealthy person in his time. Ibi de son. Mo ka kan gba kan ko to di pe an wa yin kiri ke ba se gbe yin wa. Elejiari. I've never. She lo to ni kilo bi iwe iroyin kan lati ka pe mo ton pe ni ya. O to ni. You know, ki se nkan ti yan le ma to ta ban so ara ben ko boya en fin yangon but is the truth I've just told you okay baba to be me e so pe lara awon to lowo dun gba one of the richest is the first Nigerian to own a bank agbonwagbe bank ohun lo di wema bank they need the name you know he was a big businessman and a trader and ki pon fowo ba wa je won fowo ba wa je I want to let you know that ile ti mo gbe ngba ibi ta n gbe leko 49 Macolom Saint Jude's primary school la lo moto mesan garage mesan la ni labe ile wa moto mesan lo wa nbe ese la fin rin lo school bi yan se bring wa up ni wi pe ise ni ogun se that baba ti wa ti sise o ti lowo ka na lo sise so to get point me but eyan kokon o le fi ya owo je wa baba wa ma boss wa jo ani kini kini nkan na gangan kini nkan to so pe won ni to fi yin che kini okay gba lo rati e a ja pada si bi oselu ma fun eni akejuwe kan ni 1982 aburo mi kan o de lati loyinbo o kawe tan odo mi lo n gbe nkan to se ni pe awon television Alhaji Gambojimeta was the inspector general of police o soro kan lori television nijo yen saturday ni
oro na we didn't agree with it mas o wan so pe chan o ye that america wan so pe ah egbon se be se nigeria no ni nkan mo se nigeria no ni nkan mo ni ko ma worry pe lagbara olorun pe mo ma pelu awon to ma ma pase ni nigeria yi lo ba rerin e so lodun na na o rerin o so o yo laaro kututu ni gba mo ni moto kan bitu ni red oni se mo re gbe kate oni se lati nu kate yi pelu bitu yi to wa ta yi le ma fi de bi ase oni o legbon o le je ke e je ka pari ewa gan yin wa yi ta ba do you understand so ni emi keke bi omo de mo ti fi pinu wi pe I am doing this mo de lo bi bai aburo yin ri ala yen bi igba to je pe ah te ba sun se oju yin o sa tun da ni May 29, 1999 ti won se son in Obasanjo en ti kokko pe mi lori phone was this my brother where mi loruko e oni egbon mo ni he ah oni e de so be o de ri be oni glory be to God kila yin on san para yin ro eyan wo le ro pe ma je 1982 se igba to pele pada wa si mu se en mo fi so wi pe awon eyan bi ti wa won mo bi ti won lo ibi ton lo na na de se nkoju si ton lo ti ton fi debe dokita doyin de se wa lori eto e mo ti gbe kuro nbe a n pada bo o vale lo ni gbogbo ti ti wa ba o dola. It takes a daring heart to attain an unprecedented level of success. This time around, you can succeed and be celebrated if you believe you can. Oh yes, your dream as an individual or a family to relocate to the United Kingdom can be realized. That is why you're enjoined to pitch your tent with a reliable and trustworthy travel logistics organization to achieve success without tears. What are you waiting for? Hurry now and visit Wisdom Base Integrated Resources Limited at number 23 Ekiti Street, Old Bodija, Ibadan, or better still call 080-3472-3299 or 081-1207-0080. Your UK dream is possible if you start the process now. Stagnation is a disease. Act fast. Act now. Ega bo pada ameja mu meji meta awon omo kan won ni ayin mi no ba doke laye aimo yan ni eyin na iro ni gbogbo e sey awon omo isin won fe joko kon wa locate power fun won emi oni baba sele kankan legbe mi o mo anybody ni npn mi o mo anybody ni world ti mo lo I mo kon da mo mo kon wo be ni pelu gboya mo de ba won mo de ba won se meeting mo de ba won se pade ngbe ti mo bi te fe lo tele tele awon yan wa you know won fe obe ton ti se to ti jina eh a gba so table kan mo si bi no you know then if you think about egbogbo itan ti mo so fun yin when you want something to ba fe nkan kan fi okun sori e fi oju e focus on it and gbogbo nkan to ba ma ma se will be focused on that you know because mo focus we pe mo fe wa na to ma ma pase mi o le lo join UPN to ba ti join UPN mo ti derail mission yen is not that whether mo fe awo lowo or mi o fe awo lowo it has nothing to do with it in te mi fe program te mi se fun igbesi aye mi UPN o le ko le work out e je mi je yo je ko lo le die tori emi gan mo ra won e koko bi omo Yoruba lati jebu onje wo le feran ju ah ikoko re ni o igba wo ni ala te la pe mi na fe pase loke igba wo ni o bere si wa si muse teyin na wo pe o da pe irin ajo ti n debe die die akaba ta ngun awa na tin loke die die njo ti won inaugurate Obasanjo emi ni the first person and the only person to Obasanjo fun ni appointment ni on the 29th of May 1999 Benny. Nigba ti mo dele lale ejo yen, mo ran ti nkankan ti baba mi so fun mi. Pe you know, well, he was looking, you know, me I was looking for politics and political power. He was looking for money. Because yeah, baba, my father was looking for money. And o nse, you know, egbon the most senior brother Tony
He was working as a principal in the school. 4.5 lo ngba. O de pe mama won de tin dagba pe to ba ku 4.5 ti mama ba ma egbon won gba yen. O ton ta malu ni yen. Pe awon ni le ra malu lati sin mama awon. Pe omo ba de la won. So lo decide pe ohun ma lo ohun lati lo show ohun lo wa owo. He left Nigeria, I left the south, left the west and went to the north. Lati lo, you know, to go and foster come kokon be no, just like my story. Iye baba yin. I come anybody but just went okon bo sinu train ni, o de lo si north. But luckily, ngba to the state kan ti owo be si wole, iyan mo se ranti lale ejo ti njo ti Obasanjo pe to fun mi la appointment 29th of May. Olorun wa korin kan, ngba to n de ara olorun wa korin kan pe eh adie ton le ton le. O kan to wa. So ngba adie ton le ton le. O kan to wa. So njo to Obasanjo ti announcement yen to so mi di senior special assistant on media and publicity. Se ti ge fun mi. Gbogbo en ton de yan ni joba yen emi announce. But emi no daily money yes. Adie fese ton le ton le ton le. O kan to wa. E ja pada si bi o kan to wa yi. Yes. Bi ke ba president sise. Bi ke je enu won ton fi soro. E da e se medicine le se. Se je se nkan royin ni abibo ti o ba ti fokan si nkan kan ko fe se inolowo a ma wa kakiri iru ranlowo o lo wa very good Akin Ogunmode Davis ohun ni state publicity secretary of NPN nigba na national publicity secretary of NPN ko si leko so ohun lo ma double fun ise yen so e ma gbe bag tele so to ba lo si media houses a jo nlo ni ati awon du you know duro na bule was the editor of Concord. So awani kin joko ani doing ani joko ani nkan ta fe so ni ani kin ko press release yen mo bere si ko a fun duro na bole ani no a correct a correct. So gbugbu nkan ti Ogunmode Davis be si so emi ni mo nko nigba na it took me and people don't know I learned it took me over 1.5 years mo learn ise journalism yen labi awon labi en ton o je pe they want to train won ninu pa ngun akaba lati doke se le fun mi leyo kan ijo tinu yin baje ju pe se mi o de tun fe gun akaba imo ngba mo fe se governor ogun nse ni ko si pdp nigba yen 2003 ko si pdp ni ogun rara at all o ti ku completely odun me tan mo fi sise yen 3 years mo de no pretty gidi owo my savings. A few days to the primary, the president this time around, Obasanjo, sent a message to the state. We pay on our state. We pay where the candidate, the Obasanjo fair was going Daniel. I was also totally in absolute control of the party. Moshi Dabon again. I want more see. Bin te so lekan be to ti jina na wa owo ojiji won de la nitori awon eyan to jo loselu boya teyin na je lara won pe ah emi na fe ma nawo bi baba dokita doyin oku pe se nawo ola ojiji wa po on se nti o to kila moran yin fun gbogbo won awon eyan wa poropo on ma nwo ago alago lati sise and then se di bolon se dale aye yi e ri wi pe awon flower kan wa to je pe aro na ma ton awon kan wa origba to orun ba yan gan kan to bere si ton imi igba to orun ba lole ni role lo ma ntan ti flower to ye ko ton ni role to ba wo ta laaro won ko ma ku ki to time koni du ka to se bo kan mo leyin re gbogbo e patapata ni dokita doyin oku pe ti salaye pelu wa leni bi ko mo tan mo ni eyan bi ti wa ni won ti emi gangan ti o je atokun etun wo pe jowo lati ori won ko ton to se ni rorun fun wa ton ba le doke pelu pinu okan iwo na le debe ko lati wa ni ile laye gun akaba pelu gboya ibe lohun ati mo bi to nlo lati doke olagunju ko lade loruko mi eyan bi ti wa le to nwo lati aro mo si ro pe ngbadun re daada o da se ti gba mi lati mo pade lori eto mo ro pe ta ba tun pe injo mi e tu je wa Not a year somewhere. Okay, la ye yi. Okay, ni ma ti ba yi. Titi ba mi. E so fun ra yin pe okay, n la ye yi. O di ba. I want to see go ki aga. Eyan bi
Go my share.